Ẹja pọ̀ ní tí ó dáa. Ó pè tẹ́ ẹ̀ sọ́kọ́ lé tẹ́ ẹ̀ sọ́kọ́ sọ́ọ̀bù.
Elle en jambo. Vous pouvez être, si vous parlez, vous pouvez être, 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 Je suis un peu plus de temps.
Àwọn onípa
Ẹ̀yin tó bá ti ya kàtàkà nù wọ́n yá yán.
yo ba pa nko were were ta ṣugbọn yi ti won lo ta gangan la ola ni ṣugbọn opolopo won na si lo nko na la fo se koro ya ha won a se ri pe owo pe won ti kora nle ni a pe lodo olohun na ni ara mo ni ko kora nle na ti pe lodo olohun kura ni mo pe ai ba ba lansa e bi kura ni ma mai sa o si ton kala la nu ni kura ni la zo pa won sa yi won si na pa won ton kala nu le owo pe alhamdulillah mo o le to tabanda ko wa bi pe baba lawo na mo afa de pe awon atoro do olohun o pe wa le to tabanda ko pe awon baba lawo afa de na se pe awon atoro do olohun ise ya du sunna yo na nu ise ya du sunna yo na nu o do lo de le amin awa bi ka loni awa baba wa bi ka loni mo wa ni ta fa ko so ron pa pe birthday ka ma pe ojo bi mo celebrate sọ́wà ní kùránì ọyá pọ̀ sọ fún wa ọkọ̀ wa ní kò sínú kùránì o kò sí sáàgìsì tó ní o àpẹ àmọ́ àdúpẹ́ ní tọ̀ àjẹpẹ orí fóònù lọ́jọ́ ọjọ́ ni o bàbá wa kan wá ń sọ pé à ọlọ́run yọ àfáàyí bàbá wa kan wá ń sọ pé ọlọ́run yọ àfáàyí àwọn rò pé yóò sọ pé ó wà ní kùránì ni wọ́n làwọn bá ń dẹ́wọ́ ni àwọn rò pé yóò sọ pé ó wà ní kùránì ni bàbá ní àbá Islam o ta ko asa. Asa yo ba ti lo fori so esin. Asa ni o ba ti lo fori so esin. Ṣugbọn pa wa pe pa wa pe. Ara esin na ni eta ti ara eta awọn ka buru. O wa sọ pe eta n se ara esin na ni abudu ti de to ka. Kọ́dà ni kò fún mi ọ̀sán kankan. A bàbá o sọ nǹkan ká ń jókòó náà. Wọ́n pe wọ́n gbà pé àṣà la wọ́n ṣe ń gbà kí. Wọ́n gbà pé kì í sẹ́sìn. Wọ́n gbà pé kì í sẹ́sìn àṣà ni. Àsìkò orun fẹ́ tó báyìí kọ́sì ló ti dá a báwọn. Àsìkò orun fẹ́ tó kọ́sì ló ti dá a báwọn. Bàbá ti parí ogun agbọ́ ya ọyá ọyá ọba náà ọba náà ọba náà. Orúkọ ọmọ ìtìní ọmọ ìtìní káfíńtà lónìí. wọn lẹ ti ń pẹrẹ lánàbí ìtọ́nà lánàbí lánàbí ìtìní káfíńtà lónìí. ọlọ́ni wọlú àmà ṣe ti ẹ lọ. àwọn bá ní wọlú àmà ṣe ti ẹ lọ. ní wàá pé íńtásíkà lù mí ná ọlọ́ni máa ń bẹ̀rẹ̀ pé íńtásíkà lù mí ná. lẹ́yìn bá ń já sí ẹ̀yẹ́ torí ẹ̀sìn ọlọ́run lónìí. fa ìmẹ́lẹ̀sìkà lù yẹyẹ táwọn padà fi ń ṣe lọ́la yóò jù bẹ́ẹ̀ lọ. ọlọ́run sọ fún ẹbí náà àkókò máa wí pé bẹ́yìn bá ń fi wá ṣe ẹ̀ torí tọ́lọ́run ọba tá à ń ṣe lónìí ẹ̀yẹyẹ táwọn ó fi ń ṣe lọ́la ó ju yẹyẹ tẹ̀yìn fi wá ṣe lónìí lọ. káàpù tó wà ń bẹ̀ ò kìí ṣe bẹ́yìn ṣe ń já sí ẹ̀yẹ ìlànà ló fi ń ṣe lẹ̀ kìí ṣe káàpù yẹ kọ́. káàpù nìkọ́. káfùtà yìí ni. Kìí ṣe káfù pé káfùtà síbí kàmá. Kìí ṣe káfùtà síbí. Bẹ́ẹ̀ni ṣe ń jásí ẹ̀ yẹn o. Àwọn náà fi ń ṣe yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ni náà ṣe ń jásí ẹ̀ ìtumọ̀ rẹ̀ pọ̀. Ìtumọ̀ rẹ̀ pọ̀ o. Káfù tó wà ń bẹ̀ o káfùtà yìí ni. Káfù tó wà ń bẹ̀ o káfùtà yìí ni. Bọ́ọ̀ ni pé íńtásíkà ló mi ná. Bẹ́ẹ̀ni bá ń fi wá ṣe yẹ̀yẹ́ lónìí. Bẹ́ẹ̀ni bá ń fi wá ṣe yẹ̀yẹ́ lónìí. Bẹ́ẹ̀ ṣe ń fi ṣe yẹ̀yẹ́ yìí. Ìbáyé náà lè ṣe ká àwa náà fi ń ṣe yẹ̀yẹ́. àwa náà fi ń ṣe yẹ̀yẹ́. kà má tẹ́síkà lúlẹ̀ nítorí bẹ́ẹ̀ ń fi á ṣe yẹ̀yẹ́. àwọn ọba ti fi ń ṣe yẹ̀yẹ́. torẹ́lẹ́ sí ọlọ́run yẹn fi yẹn ṣe yẹ̀yẹ́. ṣùgbọ́n torí bẹ́ẹ̀ ń fi wá ṣe yẹ̀yẹ́ o. ọlọ́run wà ní káwa náà ń pẹ̀sán ká fi ń ṣe yẹ̀yẹ́. yẹ̀yẹ́ táwọn máa fi ń ṣe. ẹni ọlọ́run bí kò ṣe wípé yìí náà ti fi wá ṣe ẹ̀yẹ́ láyé ọlọ́run ọba gangan fún wa lára rẹ̀ yóò wá ní káwa náà fi ń ṣe ẹ̀yẹ́ tó ní pẹ́ yìí náà ti fi wá ṣe ẹ̀yẹ́ láyé. ó jẹ́ káàpù tó wà ń bẹ̀ òkè ṣe káàpù ta ṣe káàpù tó ṣì ń yọ pé kà má gẹ́gẹ́ bí káàpù tà yí nítorí pé torí pé kéèyàn máa fi ń ṣe ẹ̀yẹ́ kò sí inú tọ́lọ́wọ́ bá fẹ́ fẹ́ni tó jẹ́ ni ọlọ́run. kéèyàn máa fi ń ṣe ẹ̀yẹ́ kò sí inú tọ́lọ́wọ́ bá fẹ́ fẹ́ni ọlọ́run. ó ní bí ayé ọlọ́run fi mú ọ̀rọ̀ wá nínú kọ́lánù pé ẹgbẹ́ ti láyé ṣe ẹ̀yẹ́ o láyé ṣíkà káwọn akáwọn àwọn ìjọkọ̀ ọ̀gbọ́dọ̀ máa fi jọ́ fẹ́ẹ́ ṣe ẹ̀yẹ́ àṣà ayé àkúrú ló kọ́ ẹ̀ lámin
wala ni sa o ani sa ni awo bi ni ka o gboro na awo bi ni bi se ye asa aya ku da kaira mi du nda o se se ka o bi ni kan bi se ye o lo re ju mo lo o se se ka wa ta bi se ye ye o lo re ju mo lo asa ni e je lo o bi se ye su ka o ri pa yi ju wa se ye to le se ona I'm going to go to the house. I'm going to go to the house. I'm going to go to the house.
Allahu ya bidu. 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 Allahu ya b
Ah, oui, il y a tout ça, il n'y a pas, oui, il y a tout ça.
Amen.